mo ṣèbà fọ́lọ́run o mo ṣèbà fọ́lọ́run mo ṣèbà fọ́lọ́run o mo ṣèbà fọ́lọ́run Òkunlọ́lá àmọ́ o mo ṣèbà fọ́lọ́run. tó jẹ́ wọ́n ní bágbọ́n bá jágun àṣìríbà oyin ìbàlọ́wọ́ Olódùmarè. Òkunlọ́lá àmọ́ o mo ní mo júbà fọ́lọ́run ọba tó dá mi, ọba ńlá, ọba tó kéré níye tí ọ̀la àfin, ọba tó tóbi tí ò ní bùgbé, kì í wọṣọ kì í rìn ìhòhò, ọlọ́run tí kì í sunú ilé, ọba tí èé sùn ta, ọba táyé ọ̀gbà tó fayé sàpótí ìtìsẹ̀ ọ̀run ọ̀gbà ó fayé ṣe bùgbé. Olódùmarè ọba tó ń bẹ níbi gbogbo, kábíyèsí rẹ Olódùmarè. ọba tí ègbà bọ̀nú kó tó dájọ́ fúnni, tó bá dájọ́ fúnni àgbọ́dọ̀ gbé, tó bá sọ̀rọ̀ fúnni tá àgbọ́dọ̀. àyè àpíìlì òsífẹ́ ni Olódùmarè bá dá lẹ́jọ́ mo dúpẹ́ ní ọmọ tẹnu olúwa rẹ̀ jáde. ìbàlọ́wọ́ sáàtì tí jẹ́dùmọ̀ rẹ̀. mojúbà gbogbo ọba aládé mo ṣe kábíyèsí o, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, àṣẹ ọpẹ́ lẹ́nu kánrin kése, olórí ó ṣiṣẹ́ ẹ̀bí, èrùkẹ̀rẹ̀ jẹ lọ́wọ́ títí yóò dókínì. mo kí gbogbo baálẹ̀, mo kí gbogbo mọ́gàjí, mo kí gbogbo ẹ̀yin arọ́kẹ tí ń bẹ ńlẹ̀ yìí, mo kí gbogbo àwọn akọ̀yìnbá. ìbàlọ́dọ̀ gbogbo pèdèpèdè, ìbàlọ́dọ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ìbàlọ́wọ́ ẹni tó ti wí kí n tó máa wí, ìbàlọ́wọ́ ẹni tó ti fọ̀ kí n tó máa fọ̀. Òkunlọ́lá àmọ́ o n ò ní kélé ní ọmọ wí, ní kélé jẹ́ ọmọ fọ̀, èmi ò ní gbá ọlọ́jà ọmọ ṣeré lura wọn o. ìbàlẹ̀ mi fọjọ́ òní jú, torí pé ìyá òbí mi nígbà kòwé, bàbá òbí mi nígbà pìtì. Òkunlọ́lá àmọ́ mo júbà gbogbo ẹgbẹ́ akọ́mọlédè jákèjádò Nàìjíríà. mo júbà màmá wa tọ́lódùmarè kó àṣẹ ẹgbẹ́ lé lọ́wọ́ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ Dickiness aya Fálẹ́yẹ, tí wọ́n jẹ́ ààrẹ fún ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà ilẹ̀ Yorùbá jákèjádò gbogbo Nàìjíríà. mo júbà màmá mi alága ẹgbẹ́ akọ́mọlédè nípínlẹ̀ Ọ̀yọ́ Olúfúnkẹ́ aya Fáládéyọ̀mí. mo júbà alága ẹkùn Ọ̀yọ́ Dickiness Bọ́láńlé aya Mákindé. ìbà gbogbo ẹ̀yin àgbààgbà, ìbà gbogbo òrírí dọ́gbọ́n, ìbà gbogbo ẹ̀yin ọ̀gá tẹ́ ẹ kọ́ mi ní èdè abínibí èdè Yorùbá, láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé girama dé kọ́lẹ́ẹ̀jì débi fáfitì, gbogbo yín ni mo júbà yín o. torí wípé wọ́n lọ́dọ̀ tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ, ọmọ tó bá gbàgbé ọlọ́jà rẹ̀ kó tó jẹ́ èèyàn yóò pẹ́. kí ni wọ́n jẹ́ tí wọ́n fi gbàgbé ẹ̀yin tẹ́ ẹ bí mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nù mí nímọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nù mí ní èdè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nù mí ní ọgbọ́n bí ẹtú tí inú ọmọ rẹ̀ léṣogi. mo júbà gbogbo yín o. mo júbà bàbá mi Solomon Ajayi Adéoyè, ìjẹ̀sòsòrí onílé obì. mo júbà bàbá mi wòlíì Emmanuel Fagbọ̀rọ̀. gbogbo èyí tí wọ́n fi sí mi lẹ́nu pé kí n máa wí náà ni mò ń wí. mo júbà gbogbo yín o. mo júbà gbogbo ọmọ ẹgbẹ́ òwe àti ìjìnlẹ̀ èdè Yorùbá tí ń bẹ jákèjádò àgbálá ayé. ẹ jẹ́ ojú mi ṣe. òwe Yorùbá wo la fẹ́ wò lónìí? òwe Yorùbá náà ló sọ pé ẹ̀gà ò ní ṣọ̀rẹ́ ọ̀pẹ títí kọ́pẹ ọmọ padà pàdánù aṣọ. ẹ̀gà ò ní ṣọ̀rẹ́ ọ̀pẹ títí kọ́pẹ ọmọ padà pàdánù aṣọ. gbogbo wa náà la mọ ẹyẹ ẹ̀gà fún ariwo pípa, a sì mọ̀ wọ́n pé wọ́n gbajúmọ̀ nínú ìtẹ́ híhun. tí ọ̀rẹ́ ẹ̀gà bá wá yan ọ̀pẹ láàyò tó fi ṣèmùlẹ̀, tí ọ̀pẹ bẹ́ẹ̀ ò kíyèsára, ọ̀pẹ bẹ́ẹ̀ ò ní réwé bora, ọ̀pẹ bẹ́ẹ̀ ó pàdánù aṣọ. ta ni wọ́n náà fi ṣe kòríkòsùn tiẹ̀? sẹ́ni tí ó dákun tí ń ṣe ọ́ ni, àbẹ́ni tí ó dóòlà rẹ nínú tó wà nù làásìgbò. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá àyè fọwọ́ ti gíwò ká tó fẹ̀yìntì. Yorùbá nígi tá a fẹ̀yìntì tí ọ̀gbani dúró, gbówó lu ni kò lè pa ni. ìjọ tí ẹ̀ kọ́kọ́ fọwọ́ tí wò kó tó fẹ̀yìntì, tọ́ ọ bá fọwọ́ ti gíwò tó rèé fẹ̀yìntì, ó lè gbé ọ ṣubú. ìwọ ń wò kó tóbi. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wọ ẹlòmíì kó yẹ kó ràn lọ́wọ́. tí n bá bá lágbájá rìn ó yẹ kí n dolówó, tí n bá bá tàmẹ̀dù rìn ó yẹ kí n dọlọ́rọ̀. ìjọ ó béèrè lọ́wọ́ orí? ọjà tàlékò ni wọ́n gbọ́, o ò béèrè lọ́wọ́ orí. ẹ̀gà ò ní ṣọ̀rẹ́ ọ̀pẹ títí kọ́pẹ ọmọ padà pàdánù aṣọ. ìwọ akẹ́kọ̀ọ́, ta ló fi ṣe kòríkòsùn nílé ẹ̀kọ́? sáwọn tẹ́ ẹjọ́ ń kórajọpọ̀ láti kàwé, láti wá ìmọ̀ kún ìmọ̀ ni, àbáwọn tẹ́ ẹjọ́ lé tí ọ̀sọ́nu kiri? sáwọn oníranù tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn ilé ọtí, ilé afẹ́, ilé ijó ni? sáwọn nìwọ náà fi ṣe kòríkòsùn? ìwọ tó ọlọ́ọ̀ fẹ́ di dókítà láyé,
ó fẹ́ di lọ́ọ̀yà, ó fẹ́ da mòfin, ó fẹ́ da dájọ́, ó fẹ́ dolùkọ́ àgbà, ó fẹ́ doníròyìn. tó o bá fẹ́ jẹ́ èèyàn ńlá láyé ó yẹ kó o kó gìrì mọ́ṣẹ́ ni. Yorùbá ní fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n lè bá a sọ wí èèyàn tó jẹ́ fún ọ. ṣé kìí ṣe pé ọ̀pẹ rẹ ẹ̀gà ni ló fi ṣe kòríkòsùn? máa rántí pé ẹ̀gà tí ń bọ́ pẹ́ sùn ọ̀rẹ́ bọ́ pẹ́ títí ọ̀pẹ ọ̀padà pàdánù aṣọ. ìwọ ọ̀gá lẹ́nu iṣẹ́, ìwọ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ, ṣé kìí ṣe àwọn ọ̀rẹ́ tó ń kó kiri àwọn kí lọkọ ó ṣe ni? ṣé kìí ṣe àwọn ọkọ kan òkú kọ́ńbọ́ọ̀dù tí wọ́n mọ̀ sọ fún ọ pé ẹlẹ́dàá àwọn ọ̀jẹ́ gbà, ọkọ tàwọn ọ̀jẹ́ fi rú owó bẹ́ẹ̀ lọ àwọn fọn dànù ni, lẹ́ni tí ò rówó oúnjẹ gbà lọ́dọ̀ ọkọ, lẹ́ni tọkọ òfun lówó ọbẹ̀ lọ́ọ̀dẹ̀, lẹ́ni tọkọ òsún mọ́ gan lórórun bá lòpọ̀ mọ́ tọkọ ti yin nù. ó yẹ kó o fura. dàbí mo ṣe dà ní olójú kan tí ń bólójú méjì ṣeré òkò. wọ́n ní dàbí mo ṣe dà bá dẹ́tẹ̀ bá rómi adágún awọ̀ ẹ̀ bẹ́ẹ̀. ó yẹ ọ ṣọ́ra fáwọn tó ń bá rìn. àwọn wo ló ń bá jókòó papọ̀? máa rántí ẹ̀gà ò ní sọ̀rẹ́ ọ̀pẹ títí kọ̀pẹ́ ọmọ padà pàdánù aṣọ. nílé ẹ̀kọ́ tó o wà ní yunifásitì ni tàbí kọ́lẹ́ẹ̀jì tàbí poli, àwọn wo ni wọ́n ń bá rìn? sáwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kọ́ tí wọ́n yẹ̀ ọ́ lọ́jọ́ ayọ̀, tí wọ́n yẹ̀ ọ́ lọ́jọ́ ògo. wọ́n ní ẹ̀gà náà ò ní bọ́pẹ́ sọ̀rẹ́ títí kọ̀pẹ́ ọmọ padà pàdánù aṣọ. tó o bá ti ń bolo, wọ́n ní bólórí burúkú bá ń bó lórí rírìn yóò padà dolú sẹ́ẹ̀bì ni. bọ́mọlúàbí èèyàn bá ti ń bó nínú burúkú rẹ̀ ó ní odò ń sẹ́ẹ̀bì. torágùtà tó bá bá járìn yóò jẹ̀gbẹ́. bájá bá pẹ́ lẹ́yìn ewúrẹ́ yóò jẹ èpo oṣù. kíyèsí àwọn tó ń bá rìn. mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ ọmọ Yorùbá àtàtà, ìwà ọmọlúàbí ni Yorùbá ní àmọ̀ràn Yorùbá mọ̀. kíyèsí àwọn tó ń bá rìn. nílé iṣẹ́, nínú ìjọ, nílé ẹ̀kọ́, gbogbo bíkíbi tó bá wà, máa yẹ àwọn èèyàn wò kó tó dára dé wọn. sáwọn tí ó bá yé rẹ jẹ ni àbáwọn tí ó tún tiẹ̀ ṣe. sẹ́ni tó lè rẹ́kọ̀ọ́ kan tàbí méjì gbà lára rẹ ni àbẹ́ni tó fẹ́ fún ọgbẹ́ tóun ò ní wóró kankan tó lè wú tó lè kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́. máa rántí o, ẹ̀gà ò ní sọ̀rẹ́ ọ̀pẹ títí kọ́pẹ́ ọmọ padà pàdánù aṣọ. ẹni ọkọ lè gíláàsì ejúko, ìwọ ni kó yára fẹ́ni tí ò ní tó fòó ṣe. ìwọ níwèé ẹ̀rí lọ́wọ́, ṣé kèé ṣe pé àtọ ọ̀daradé yẹn tí ò ní jí ó nítumọ̀ tí ò ní jí ó wúlò fún ọ ni. ìwọ ti kọ́ṣẹ́ lóòótọ́ ọmọṣẹ́, wọ́n lọ kọ́ fáwọn yíyọ̀, ǹjẹ́ o ti mọgbọ́n tó fi ta? mọ́ rántí ẹ̀gà ò ní sọ̀rẹ́ ọ̀pẹ títí bọ́ pẹ́ bọ́yá ọ̀pẹ ó padà pàdánù aṣọ. bó o ti ń jáde lọ lónìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ fi sọ́wọ́ òsì kẹ́ ẹ má bàa fi jẹun wípé ẹ̀gà ò ní sọ̀rẹ́ ọ̀pẹ títí kọ́pẹ́ ọmọ padà pàdánù aṣọ. lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, àní kábàámọ̀, a sì ní pàdánù, àní pasán, àní kòfò, àní pàdánù lágbára lọ́wọ́ Olódùmarè. ibi tá a rí mọ lórí ètò òwe lẹ́sìn ọ̀rọ̀ fún tọ̀sẹ̀ yìí rèé láti iléeṣẹ́ Ìkòkò Àṣà TV. èmi ọmọ yín ọ̀rẹ́ yín náà ní o, Òkunlọ́lá Àmọ̀wó lórúkọ tèmi jẹ́. ọmọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹlẹ̀kẹ̀, bèbèdí ni wọ́n pàtẹ ọmọ nílé bàbá mi tó bí mi lọ́mọ. ń lọ lónìí padà níjọ́ mẹ́jọ, èmi á máa pẹ́ mọ́lẹ̀ oṣù òsì àfẹni tí ò ní bá láyé. ìpàdé wa lọ́jọ́ mẹ́jọ ó di wò bí ọjọ́rọ̀, ó dìgbà.